Ẹ kú dédé àsìkò gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde jẹ́ kí á gbàdúrà bàbá ayérayé aṣẹ́yìn lọ́ba fún àánú àtọ́jú rere ńláńlá láti rí ọjọ́ àbámẹ́ta mìíràn nínú oṣù ìkẹjọ. Agbẹ́yìnga ọlọ́run aláàbò olùpamọ́ wa. A gbàdúrà wípé gbogbo àbá rere tí ẹni fún wa yẹn Olúwa yóò mú wá sí ìmúṣẹ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tá a gbọ́ lè ní yóò ṣe ayé ọkàn àti ara wa níre. Tòsí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ àbámẹ́ta ọjọ́ 24 oṣù kẹjọ. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé mọ ara rẹ, mọ ara rẹ. Ká mú àkọ́sórí wa nínú ìwé Pétérù kìíní orí ìkejì ẹsẹ̀ ìkẹsàn. Pétérù kìíní orí ìkejì ẹsẹ̀ ìkẹsàn. Ṣùgbọ́n ẹ̀yin ni irú tí a ti yan, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, kí ẹ̀yin lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì orí ìkọkàndínlógóje ẹsẹ̀ kẹtàlá sí ìkẹrìnlá. Ìwé orin Dáfídì orí ìkọkàndínlógóje ẹsẹ̀ ìkẹtàlá sí ìkẹrìnlá. Nítorí ìwọ ni ó dá ọkàn mi o, ìwọ ni ó bò mí mọ́lẹ̀ ní inú ìyá mi. Èmi ò yìn ọ́ o, nítorí tẹrutẹru àti tìyanu ni ó dá mi. Ìyanu ni iṣẹ́ rẹ, èyí ni ọkàn mi sì mọ̀ dájúdájú. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Lọ́pọ̀ ìgbà èṣù máa ń sọ àwọn nǹkan kẹ́lẹ́kẹ́lẹ́ sí wa létí láti tàn wá tí a kò ní rìn nínú ìdánimọ̀ àti àṣẹ tí Ọlọ́run ti fi fún wa. Ìdí nìyí tí ó fi ṣe pàtàkì láti mọ ẹni tí ó jẹ́ lóòótọ́ nínú Kristi. Ọmọ ọba tí kò bá mọ ẹni tí ó jẹ́ yóò bẹ̀bẹ̀ fún oúnjẹ kódà nínú ààfin bàbá rẹ̀. O gbọ́dọ̀ mọ ẹni tí ó jẹ́. O sì lè mọ èyí nígbà tí o bá rí ara rẹ bí Ọlọ́run ti ṣe rí ọ nìkan. Báwo ni Ọlọ́run ti ṣe rí ọ? Tí o bá ní ìdojúkọ pẹ̀lú ipò kan tó le gan gbòógì tí èṣù sì ń gbìyànjú láti sọ fún ọ pé o kò ní borí, rántí ohun tí bíbélì sọ nípa Róòmù orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí ìṣẹ́gun ni tiwa nípasẹ̀ Kristi, ẹni tí ó fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́ tí ó sì fi fún wa. Kódà kó lè jẹ́ pé ipò yìí ti borí àwọn kan rí sẹ́yìn o. Ó lè borí rẹ nítorí ojú ẹni tí ó ṣẹ́gun lọ nípasẹ̀ Jésù Kristi tó fẹ́ràn rẹ. Ó fẹ́ràn rẹ sẹ́yìn tó sì tún fẹ́ràn rẹ títí ayé. Ní ìgbà mìíràn èṣù yóò sọ fún ọ pé o kò dára tó tàbí pé o kò yẹ ní ẹni tó lè dókè tàbí láti ṣe àmúṣe àwọn àfojúsùn rẹ. Rẹ́rìn-ín kí o sì sọ ohun tí Dìtàlórómì orí ìkejì-dín-ní-ọgbọ̀n ẹsẹ̀ ìkẹtàlá sọ fún ọ. Olúwa yóò fi mí ṣe orí, ìwọ kì yóò sì jẹ́ ìrù o. Ìwọ yóò máa lékè o, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò wà ní ìsàlẹ̀ láéláé. Bíbélì sọ pé wàá wà ní òkè nìkan, kò sí àyè fún ọ ní ìsàlẹ̀ o. Ipò kan tó wà fún ọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ó wà lókè. Wàá sì gbé ayé rẹ ní orúkọ Jésù ní òkè. Èṣù lè sọ ohun tí ó fẹ́ o, ṣùgbọ́n nígbà tí o bá ti mọ̀ ọ́n, tí o mọ òtítọ́, o kò ní tẹ́tí sí tàbí gba irú irọ́ rẹ̀ gbọ́ o. Nígbà tí o bá mọ ẹni tí o jẹ́ gangan nínú Kristi, wàá gbójúgbóyà níbi gbogbo ohun tí èṣù bá ń sọ, nítorí o mọ̀ pé òpùrọ́ ni èṣù. Ìwé Jòhánù orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹrìnléníogójì. Bí ó ṣe ń pa àti ti èrò rẹ̀ yóò sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. O kò ní jẹ́ kí ọ̀rọ̀ rẹ tí o ti pinnu tí o sì ń ṣe tàbí tí o kò tíì ṣe, ọ̀rọ̀ rẹ kò gbọ́dọ̀ darí èrò rẹ̀. Ọ̀rọ̀ èṣù kò gbọ́dọ̀ darí èrò rẹ nípa ohun tí o gbàgbọ́ tàbí tí o kò gbàgbọ́ nípa ara rẹ. Èṣù kéré gan láti máa darí èrò àti iṣẹ́ onígbàgbọ́. Wíwà láàyè, rírìn kiri àti ẹ̀mí rẹ gbọ́dọ̀ wà nínú Ọlọ́run kì í ṣe nínú èrò mìíràn o. Bí o bá ṣe rí nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkejì-dín-ní-ọgbọ̀n. Nítorí nínú rẹ̀ ni àwa wà láàyè tí a sì ń rìn kiri tí a sì ní èémí wa bí àwọn kan nínú àwọn akéwì tí ẹ̀yin tìkálára yín ti mọ̀ wípé
àwa pẹ̀lú sì jẹ́ ọmọ rẹ̀. Kókó ọ̀rọ̀: tí o bá mọ ẹni tí o jẹ́ lóòótọ́ nínú Bíbélì, èṣù kò ní lè tàn ọ́ jẹ mọ́ o. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Olúwa, ohun tí mo jẹ́ nínú Bíbélì, Olúwa jẹ́ kí ó yé mi yékè, kí èṣù kí ó má bàa tàn mí jẹ, kí èṣù kí ó má bàa mú ìtànjẹ wá sí ojú ọ̀nà mi, àti agbára láti borí gbogbo ìtànjẹ Sátánì. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Fún mi ní oore ọ̀fẹ́ láti mọ ohun tí mo jẹ́ nínú rẹ, ẹni tí mo jẹ́ nínú rẹ. Ògo ni fún orúkọ yín nítorí tí ẹ ti gbọ́. Jésù Olúwa wa. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ máa comment nípa ìkẹ́ àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Kí Olúwa kó bùkún fún wa. Ó dàbọ̀.